Good day to everyone. Ohun tẹ́ ń wò yìí ó ní à ń pè ní water pump, vehicle water pump. Bẹ́ẹ̀ ni, bó ṣe wà yìí tó bá ti daṣẹ́ sílẹ̀, ó lè fà á kí àwọn vehicles wa kí wọ́n tanná check engine sílẹ̀ ní ojú dashboard wọn. Kí ni reason? Reason ni wípé iṣẹ́ tó yẹ kó ṣe tí ò bá ti ṣe mọ́, mọ́tò wa bẹ̀rẹ̀ sí ní ṣe overheating, and during that time, sensor tá a mọ̀ sí ECT sensor tó jẹ́ ọ̀kan lára àwọn cooling system vehicle wa, ó máa send signal sórí vehicle computer wípé ibi tó ń wá o, láti kọ́ wọn bẹ̀ tó yẹ kó ṣiṣẹ́ iṣẹ́ tó yẹ kó ṣe kò dẹ̀ ṣe mọ́ o. So with that, computer wa máa trigger na check engine light láti fún wa ní warning wípé something is wrong with our cooling system. So now the next fún wa láti ní pé ẹ jẹ́ ká sọ́dọ̀ àwọn auto technician, ẹ jẹ́ kí wọ́n scan mọ́tò yẹ, mẹ́rin tó bá ti scan ẹ̀, ó máa fún wa ní report pé problem báyìí bí báyìí ló ti wá. With that, a lè fix problem yẹn once and for all. Bó ṣe jẹ́ nìyẹn. Thanks for following us.